gbogbo ọmọ Ondo tí ń bẹ ní kalẹ̀ mo ní ẹ̀hún wá gboríkì ilé bàbá tó bí lọ́mọ ẹ̀yin lọ́mọ jájá Ondo bẹ́yìn balẹ̀yìn oníjà mọ́ ọjàjà làwọn mọ̀ pé yín bọ́dọ̀ láìlẹ́ ọmọ àárín jájá ogun ṣẹ̀túndé Ondo kan ò gbọ́dọ̀ jẹ́ wéyìnrán bẹ́ẹ̀ ni ẹ̀ ò mọ̀mọ́ gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀ o lóní orí ibà lọ́wọ́ bàbá ẹ̀yìn rẹ̀ mọ̀ ogun nìyẹn ọmọ àwísẹ̀ òun lẹ́wì wo ara lágbẹ̀ẹ́dẹ́ ọmọ orin túnrin rọ àgbẹ̀yìn tuntun lọ́nà tìrẹ ìròyìn ìwọ́ ti mí bọ́ lọ bá mọ́kọ́ wá èmi náà níbọn mùsù bọ̀ lágbẹ̀dẹ ilé ọmọ rọwọ́ níjọba lágbẹ̀dẹ ò bá rọwọ́ tọlọ́kọ́ta lọ́dẹ́ni ọ̀rọ̀ mọ̀ bọ̀ lọ́nà oko wọn lálágbẹ̀dẹ mọ̀ lọ́wọ́ jẹ́ kó wá àgbẹ̀rọ̀ korokó jẹ́ káwọn tó kù tẹ̀ ọ̀gán ẹ̀yin wọn gbà pé yín alágbẹ̀dẹ rọrin ilé agbẹ̀dẹ rọ̀ bàbà ẹ̀yin lọ́mọ fínà bọ̀ fínà wà lọ́sìn fínà níṣẹ́ alágbẹ̀dẹ àgbẹ̀tọ́lá nìyẹn ọmọ adára dọ́kìnrin dé bá bẹ́yìn ní ṣàgàdà lọ bẹ́ẹ̀ tìrì bọ́bá wa ní ìta ló ń kọrin ewì sí yín létí o ẹ mọ̀ pé Ìṣọ̀lá Afinju'Akewi mọ̀ lólóde.